Ẹ káàárọ̀, a kú ojúmọ́, a dẹ̀ kú ọ̀sẹ̀ tuntun. Òní ni ọjọ́ ajé àkọ́kọ́ nínú ọdún yìí. Mo kí wa kú oríire. Ojú wa tó rọ́dún, á làjà láṣẹ Èdùmàrè. Lónìí ọjọ́ ajé, ire gbogbo á fi lé wa ṣe bùgbé, àárítajé ṣe. Nínú ọdún yìí, àní láláṣì. Ìrọ̀rùn la máa fi rin ìrìn àjò ọdún yìí láṣẹ Èdùmàrè. Ẹ wá jẹ́ kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ. Nítorí pé ẹni tá a bá ṣe lóore tí kò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà kónilẹ́rù lọ ni. Ẹni tá a wá tún wá ṣe lóore tí kò dúpẹ́, ó dínà de oore tó ń bọ̀ lọ́nà ni. Ẹ má jẹ́ ká wá joyè abáramúore jẹ nínú gbogbo. Ẹ jẹ́ ká dúpẹ́ f'Ọláwùrábí, ká dẹ̀ máa fi ọpẹ́ fún àwọn ènìyàn tó bá ṣe wá lóore, nítorí pé oore òun ni oore máa ń wọ́tọ̀. Ẹ ṣé tí ní tòótọ́ Àríkẹ́ ni mí. Èmi lọmọ Òkòrèsé, ọmọ Wòírà kó má bàa rẹ́rúkẹ́rú, ẹrúkẹ́rú abilala lẹ́nu. Ó dìgbà.